Let us be seated. Mo kí wa kí àbọ̀ sí àdúrà ọlọ́jọ́ kejì tí a ń ṣe ní ọjọ́ I tòní. welcome you to today's service, the second day of the program. Mo gbàgbọ́ pé a ti gbádùn Ọlọ́run nínú ayé ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run lò fún wa ní I believe you àná. enjoyed the Lord in the yesterday. Ṣùgbọ́n ní ìrọ̀lẹ́ yìí à ń tẹ̀síwájú nínú àdúrà náà. This evening you are continuing the prayer. Kí ni àkòrí àdúrà Ọlọ́run tí à ń tẹ̀síwájú nínú rẹ̀? What is the theme of prayer? Ọdún ìró ayọ̀ àti ìṣẹ́gun. Is the sound of joy and victory. Ọdún ìró ayọ̀ àti The ìṣẹ́gun. year of sound of joy and victory. Bàbá màmá kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yìí? Kí ló tilẹ̀ túmọ̀ sí fún ọ? Father and mother, what is the meaning of this word? Tá a bá sọ nípa ìró ayọ̀ àti ìṣẹ́gun, kí ni ó túmọ̀ sí fún èmi Now we are àti talking rẹ? about the sound of joy and victory. What does it mean to Ní us? ti èmi, mo sọ fún wa wípé ìró ayọ̀ àti ìṣẹ́gun ó túmọ̀ sí ní ronú jinlẹ̀ ohun tí Ọlọ́run ṣe nínú ayé ènìyàn. For me, it means that the sound of joy and victory means that about thinking deeply about what God has done in my life. Ìronú jinlẹ̀ ohun kí ni Ọlọ́run ṣe nínú ayé rẹ. Thinking deeply about what God has done in your life. Èmi àti rẹ a wà láyé, a You wà and láàyè. I, we are alive today. Aya rẹ kò ṣàìsàn kò di òkú. Your wife is not sick nor dead. Àwọn ọmọ rẹ wọn ò bọ́ sọ́wọ́ agbénipa. Your children are not kidnapped. Ìjọ ẹbí rẹ ó wà láyé, ó wà láàyè. Your relatives are alive and well. Ìjọ Ọlọ́run alààyè kò di ìjọ sìkúsìkú. The church of God not turned to mortuary. Gẹ́gẹ́ bí olórin kan ó ní ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́. Bàbá màmá ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ ọba àwọn We ọba. ought to thank the Lord of Lords. Ẹni tó bá ní ìrònú jinlẹ̀ ló lè fi ọpẹ́ fún Someone Ọlọ́run. that can think deeply is only the person that can praise Ẹni God. tó ní ìrònú jinlẹ̀ ohun gbogbo tí mo kà sílẹ̀ yìí. If you think deeply about all I've said, Àwọn tí àwọn ìṣòro yìí dé bá nínú ọdún 2024 yìí wọn ò ṣe Ọlọ́run. those that face these problems in this year do not offend God. Ṣùgbọ́n Ọlọ́run mú èmi àti rẹ̀ làájá. For God made us to pass through. Ó wà níbí ní òwúrọ̀ yìí. You are here this Àti aya rẹ. you and your wife Àti ọmọ rẹ. and your children Àti ìjọ Ọlọ́run with the alààyè. church of God in Ó whole. sọ ọpẹ́ láti kí It is ìró ayọ̀ níwájú ọba àwọn enough to ọba. thank God for with sound of joy and Ó tún láti victory. dúpẹ́ lọ́wọ́ ọba àwọn It is ọba. enough to give glory to Ó tún God. láti fi ìyìn fún ọba It is àwọn ọba. enough to give glory to God. Nítorí pé Ọlọ́run dá èmi àti rẹ sí. For God preserve you and I. Ọlọ́run ṣe ohun ńlá nínú ayé God wa. has done a great thing in our Ó life. ní Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra. Èrèdí tí a ò lè pa oore Ọlọ́run mọ́ra The nínú reason ayé why we wa. cannot keep the goodness of God in our A fẹ́ life, fi yin ọba àwọn ọba ní òwúrọ̀ ní ìrọ̀lẹ́ yìí. we want to praise the Lord, the King of Kings this La evening. fẹ́ dúpẹ́ lọ́wọ́ ọba We àwọn ọba, want to la fẹ́ thank the kọrin yìí King sí of orúkọ Kings. rẹ̀. We want to sing praises to his name. Nítorí pé ẹni mímọ́ tó ń jagun nínú ayé wa. Because he's the one that is fighting the battle of our Ẹni tó lives. ṣàlàbò lórí èmi The one that àti is rẹ. protecting your lives and I. Ní kọ́mọkọ́mọ ẹja lọ sínú ẹsẹ̀ Bíbélì wa ní ìrọ̀lẹ́ yìí. Quickly let us go into the Bible this evening. Nínú ìwé orin Dáfídì 118 verse The book 15. of Psalm 118 verse 15. Psalm 118 verse 15. Psalm 118 verse 15. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Ó ní ìró ayọ̀ àti ìṣẹ́gun ó ń bẹ ní àgọ́ àwọn olódodo. He said, the sound of joy and victory is in the tabernacle of the righteous. Ìró ayọ̀ àti ìṣẹ́gun The voice of rejoicing and ó ń bẹ salvation ní àgọ́ àwọn olódodo. is in the tabernacle of the righteous. Kí ló fà á tí wọ́n fi kọ ọ̀rọ̀ yìí? Why did he write this word? Nítorí pé ẹni tó lè ronú jinlẹ̀ nínú Ọlọ́run. Because he can think deeply in the Lord. Ẹni tó mọ̀ pé Ọlọ́run ń bẹ, Ọlọ́run ni ààbò òun, Ọlọ́run ni ipá òun. He knows that the Lord is alive, he is his protection and Òun his ló lè might. ronú jinlẹ̀, ló lè dúpẹ́ ní ọwọ́ He is ọba only the àwọn person ọba. that can think deeply and thank Ó the ní King of ìró Kings. ayọ̀ ń bẹ ní àgbàlá àwọn He said the olódodo. sound of joy is in the house, the tabernacle of the Àwọn tí ó mọ righteous. Ọlọ́run ní Olúwa àti The people olùgbàlà that wọn. know the Lord as his Savior Àwọn and tí ó mọ̀ salvation. pé agbára àwọn kọ́ làwọn fi lanu The people that know 2024 that it's ká. not their power that they made them to go through Àwọn tí ó 2024. mọ̀ wípé kì í ṣe pá wọn, kì í ṣe agbára wọn la fi là á já. People those that know that it's not their might or their power Ìró ayọ̀ that ń came bẹ to ní the àgbàlá 2024. wọn. Yes, ẹ There is tẹ̀síwájú sound mà. of joy in their house. Yes. Praise the Lord. The right hand of the Praise Lord the is living exalted. Jesus. The right hand of A the fẹ́ Lord gbé ọwọ́ ọ̀tún Ọlọ́run dwells sókè ní ìrọ̀lẹ́ vigilantly. yìí. We want to lift the right hand of the Lord this Àwọn evening. ènìyàn mímọ́ a fẹ́ gbé ọwọ́ mímọ́ sókè láti The dúpẹ́ lọ́wọ́ only ọba àwọn only ọba. people want to lift the holy hands to the King of A Kings. fẹ́ yìn ín lógo láti inú ọkàn We wa. want to praise him from the bottom A of our fẹ́ fi heart. gbogbo ọpẹ́ wa fún, a fẹ́ fi gbogbo ìyìn wa We fún ní want to ìrọ̀lẹ́ give all yìí. our praise and all our glory to him this Torí evening. pé Ọlọ́run ṣeun ńlá fún wa. Because God has done great things in our Ọlọ́run ṣeun lives. ńlá fún wa. The Lord has done great things in our Ọlọ́run lives. ṣeun ńlá fún The ìdílé Lord ẹnìkọ̀ọ̀kan wa. has done great things in our Yes, relatives. 16 ma. Verse 16.
Yes. Ọwọ́ ọ̀tún Olúwa ń ṣe agbára. Praise the Lord. Ẹ̀yin Olúwa. Praise the living Jesus. Ẹ̀yin Olúwa. Mo gbàdúrà ní orúkọ Jésù. I pray in the name of Ọwọ́ Jesus. ọ̀tún Olúwa tí ń ṣe ọwọ́ agbára. The right hand of the Lord Yóò that lọ dwells sí ayé valiantly. ẹnìkọ̀ọ̀kan wa ní ìrọ̀lẹ́ yìí ní orúkọ He come into our Jésù. life this evening. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. A rí i pé ẹni tó lè ní ìrònú jinlẹ̀ ló lè dúpẹ́ lọ́wọ́ ọba àwọn ọba. Only the person that can think deeply that can praise God. Abalajọ tó lórin yẹn wípé. No wonder the Oró songwriter àròjinlẹ̀ said, lórí I ayé think deeply mi upon my life, concerning my life. Ibi àánú báyé mi Where dé mercy o. have brought me to, Àròjinlẹ̀ ni mo rò. I think deeply. Àwọn tó lè ní àròjinlẹ̀ ló lè fi Only ọpẹ́ fún those ọba àwọn that ọba. can think deeply, that can praise Àwọn tí God. wọn kò ní àròjinlẹ̀ wọ́n máa béèrè, wọ́n máa béèrè, wọ́n máa béèrè, wọ́n máa People béèrè. that cannot think deeply will just be Wọ́n á questioning, ní be kí ló ṣe asking, fún mi, mi ò tí ì ra mọ́tò, what mi ò has tí ì he kọ́lé, done for me? I have not buy car mi ò or tí ì build house. bímọ, mi ò tí ì ṣe ohun tí I have not ẹlẹ́gbẹ́ mi given ṣe. part. I have not done what my mates are Ó doing. gbàgbé wípé alàyè nìkan ló lè ronú ìrònú ìjìnlẹ̀ báyìí. Forgotten that it's only people that are alive that can think. Praise the Lord. Pray, ẹ̀yin Praise the Olúwa. living Jesus. Ẹ̀yin Olúwa. Ẹ jáwé ìwé orin Dáfídì 100. Let's check the book of Psalm 100. Orin Dáfídì. Psalm 100. Yes. Ilẹ̀ gbogbo. Praise the Lord. Ẹ̀yin Olúwa. Ó ní ẹ hó ìhó ayọ̀ sí He Olúwa. said, make a Ẹ̀yin joyful ta ni o? noise. You who, Ẹ̀yin ilẹ̀ gbogbo you all ènìyàn land, pátápátá. all everybody. Olórin yẹn ní ẹ hó ìhó ayọ̀ sí Olúwa. Make a Torí Olúwa tí ó tóbi ni, títóbi rẹ̀ ó kò lákàwé o, kábíyèsí o ọba. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa. Torí Olúwa tí ó tóbi ni, títóbi rẹ̀ ó kò lákàwé o, kábíyèsí o bàbá. A fẹ́ lọ hó ìhó ayọ̀ sí We ọba want àwọn to ọba ní make a ìrọ̀lẹ́ joyful yìí. noise unto the Lord this evening. Gẹ́gẹ́ bí orin Sáàmù yẹn ti As sọ. this psalmist have Ó ní said, ẹ hó ìhó ayọ̀ sí he said, Olúwa. make a joyful noise unto the Ẹ̀yin Lord, ilẹ̀ gbogbo. all ye lands. Kò yọ ẹnikẹ́ni He sọ́tọ̀. did not exclude Kò anybody. yọ ìránṣẹ́ Ọlọ́run sọ́tọ̀. He did not exclude the Kò man yọ of ọmọdé God, sọ́tọ̀, kò yọ àgbà nor sọ́tọ̀. children or Ẹni adults. tó lè ní ìrònú jùlọ The ohun tí person Ọlọ́run that ṣe can nínú think ayé deeply rẹ̀. about what God has done in his Pé life. nígbà tí wọ́n ta pósí ní tọ́rọ́kọ́bọ̀ When wọn they ò are dá selling nítorí tèmi. coffin, 10 kobo, they did not buy Pé because of nígbà tí me. wọ́n gbẹ́ ilẹ̀ òkú wọn ò gbẹ́ nítorí When they are ìdílé mi. digging grave, not because of me, nor my Pé family. nígbà tí wọ́n gbé àwọn èèyàn sí mọ́ṣúárì wọn ò gbẹ́ nítorí When they are tèmi. putting people in the mortuary, I'm Ó not ní among ká my hó ìwà ayọ̀ relatives. sí ọba àwọn Make ọba. a joyfulness unto the Ẹ̀yin Lord. ilẹ̀ gbogbo, All yes, ye ma'am. lands. Ẹ fi ayọ̀ sí Olúwa. Yes. Ẹ wá ti ẹ̀yin tí orin sí iwájú rẹ̀. Kí ẹ̀yin kí ó mọ̀ pé Olúwa, òun ni Ọlọ́run, Yes. òun ni ó dá wa, Yes. tirẹ̀ ni àwa, àwa ni ènìyàn rẹ̀, Yes. àti àgùntàn pápá rẹ̀. Yes. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tí ẹ̀yin ti ọpẹ́, àti sí àgbàlá rẹ̀ tí ẹ̀yin ti yìn. Yes. Ẹ máa dúpẹ́ fún un, Yes. kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀. Nítorí tí Olúwa pọ̀ ní oore, Yes. àánú rẹ̀ kò ní pẹ̀kun, Yes. àti òtítọ́ rẹ̀ láti ìrandíran. Praise the Ẹ̀yin Lord. Olúwa. Praise the living Jesus. Ẹ̀yin Jésù Ó ní ẹ lọ alààyè. sí ẹnu ọ̀nà rẹ̀ tí ẹ̀yin ti ọpẹ́. He said, go before his Àti house sí with joy, àgbàlá rà tí ẹ̀yin ti yìn. and to his temple with praises. Àgbàlá Ọlọ́run la wà ní ìrọ̀lẹ́ We are yìí. in the temple of Kí a máa God. fi ọpẹ́ fún. We should be giving praise to Kí a him. máa fi ìyìn We fún. should be giving him Ká mọ praises. títóbi Ọlọ́run We should nínú know ayé how wa. big he is in our Kì í life. ṣe pé ọkọ̀ sọ wípé ká wá ká wá dúpẹ́ lọ́wọ́ Not rẹ̀. just telling us to come Mo and ní praise ká him. mọ rírò Ọlọ́run nínú You ayé must know wa. how big God is Ohun in tí your Ọlọ́run life. ṣe yẹn ló fi dúpẹ́ lọ́wọ́ What God rẹ̀. has done, you praise him for it. Praise the Lord. Praise the Ní Lord. kọ́mọ́kọ́mọ́ mo fẹ́ ká lọ sínú ká wo ohun márùn-ún tí ariwo ayọ̀ àti ìṣẹ́gun máa ń ṣe nínú ayé ènìyàn. Quickly, I want us to look at 5 things that the sound of joy and victory does in our lives. Ó ní alákọ̀ọ́kọ́ ní ibẹ̀ ó ní pé ǹjẹ́ ẹ mọ̀ wípé orin ayọ̀ àti ìṣẹ́gun máa ń gbéni níjà ní ìgbà gbogbo. Do you know that the first one is, do you know that the sound of joy and victory fight our battles for us all the time? Eléyìí wà nínú ìwé Króníkà kejì orí ogún. In the book of 2 Chronicles chapter 20. Orí ogún Chapter 20. láti ẹsẹ̀ kejìdínlógún sí ẹsẹ̀ kejìléníogún. From verse 18 to 18 to 22. Ẹ̀kọ́ bá mi ka ẹsẹ̀ 22 nítorí àkókò wa. Please help me to read verse 22 because of our time. 22 nítorí àkókò wa. Yes. Àti sí ìyìn. Yes. Olúwa, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí í kọrin. Yes. Àti sí ìyìn. Yes. Olúwa yan ogun ẹ̀yìn sí àwọn ọmọ Ámónì. Yes. Móábù. Yes. Àti àwọn ará òkè Séírì. Yes. Tí ó wà ní Júdà. Tí ó wà ní Júdà, a sì kọlù wọ́n.
Praise the Lord. Ẹ̀yin Olúwa. Praise the living Jesus. Ẹ̀yin Jésù A rí pé mo alààyè. sọ fún wa wípé nípa yíyìn Ọlọ́run lógo, I told you that by praising God, Ọlọ́run máa ń gbé ẹni níjà. God used to help someone in the Ọlọ́run máa ń battle. gbé ẹni níjà. God help you in your Níbi battle. ẹsẹ̀ Bíbélì tí a kà yìí, The Bible verse we just read, a rí pé a fọ ìpè sí Jòṣáfátì we said Josephat make a, láti kó ọ lọ sójú ogun, wọ́n fẹ́ ja ogun. they want to fight battle, they want to go to ṣùgbọ́n war. kọ̀rọ̀ kí wọ́n mú ọkọ̀ àti àdá lọ àti ìbọn sójú But they ogun did yẹn. not go with gun or Ọlọ́run ní arrow. pé kí wọ́n máa yìn òun. God said they should be praising Wọ́n bẹ̀ sí him. yin ọba àwọn They ọba. began to praise A rí pé God. a gbọ́ wípé ogun àtẹ̀yìnjà ó bẹ̀ sí já àwọn We ọ̀tá heard that wọn. God lay ambush against Àwọn tí them. wọ́n rò pé àwọn fẹ́ pa wọ́n. People that they thought they were Àwọn going tí to wọ́n rò kill pé àwọn them. fẹ́ ṣẹ́gun wọn. They thought they were going to win the Wọ́n bẹ̀ sí battle. wọn ara wọn lọ́wọ́ láti pa ara They wọn. begin to fight themselves Nítorí pé kí ni Ọlọ́run gbé wọn níjà. because God helped Èyí them. túmọ̀ sí pé tí a bá lè yin Ọlọ́run tọkàntọkàn That wa, means we can praise God with all our tí a bá lè heart. fi ọpẹ́ fún Ọlọ́run If tọkàntọkàn you wa, can praise God Ọlọ́run wholeheartedly, ṣí láti gbé èmi àti ilẹ̀ God is níjà ní ready to ìrọ̀lẹ́ fight our yìí. battle this Mo evening. gbàdúrà ní orúkọ I Jésù. pray in the name of Bí a Jesus. ṣe ń lọ nínú ìyìn As àti we are ògo going rẹ̀, into praise and Ọlọ́run yóò gbé ayé wa and níjà ní glory, ìrọ̀lẹ́ yìí ní God orúkọ will fight our Jésù. battle this evening in Jesus' name. Praise the Lord. Ẹ̀yin Olúwa. Ẹlẹ́ẹ̀kejì níbẹ̀ ni The wípé second one is kíkọrin ìyìn àti ayọ̀ ìṣẹ́gun singing praises to máa ń God. já ìdí ọjọ́ pípẹ́ nínú ayé ènìyàn. Used to lose a long time Kíkọrin ìyìn àti ìṣẹ́gun singing of praises and victory ó máa ń songs. já ìdí ọjọ́ pípẹ́ nínú ayé ènìyàn. You can set you free Ìyẹn a from lè long rí ìyẹn time nínú ìwé bondage. Ìṣe Àpọ́sítélì orí kẹrìndínlógún. You can see it in the book of Acts Acts of Apostles, 16:23-26. Acts 16:23 to 26. Acts 16:23-26. Acts 16 ìwé ìṣàpòtólì Ìyìn ó máa já orí ìdè nínú ayé ènìyàn. ìkejìdínlógún ẹsẹ̀ Acts 16:23-26. iṣẹ́ àpòtólì orí nígbà tí wọ́n sì lù ìkejìdínlógún. àwọn nígbà tí wọ́n sì lù wọ́n púpọ̀ Yes. wọ́n sọ wọ́n sínú túbú wọ́n kìlọ̀ fún onítúbú kí ó pa wọ́n mọ́ dáradára Yes. nígbà tí ó gbọ́ irú ìkìlọ̀ Irú. bẹ́ẹ̀ Yes. nígbà tí ó gbọ́ irú ìkìlọ̀ bẹ́ẹ̀ ó sọ wọ́n sínú túbú ti inú lọ́hùn-ún Yes. ó sì kan abà mọ́ wọn ní ẹsẹ̀ ṣùgbọ́n láàrin ọ̀gànjọ́ Paul òun Sílà ń gbàdúrà wọ́n sì ń kọrin yìn sí Ọlọ́run àwọn ará túbú sì ń tẹ́tí sí wọn Yes. lójijì Yes. ìṣẹ̀lẹ̀ ńlá sì ṣẹ̀ tó bẹ́ẹ̀ tí ìpìlẹ̀ ilé túbú mì tìtì lọ́gán gbogbo ilẹ̀kùn sì ṣí Yes. ìdè gbogbo wọn sì tú sílẹ̀. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Mo sọ Hallelujah. wípé tí a bá ń lọ nínú ìyìn ọba àwọn ọba ní I ìrọ̀lẹ́ told yìí, you if you are going to the praise of King of ìdí Kings this ọjọ́ evening, pípẹ́ nínú ayé mi àti rẹ̀ Long- yóò dìtú sílẹ̀ ní orúkọ long time Jésù. bondage in our life shall be loosed. A rí pé Ọlọ́run tó ṣe èyí nínú ayé Paul òun The Sáílà. Lord that have done this for Paul and Ó Silas bẹ lórí òkè ní ìrọ̀lẹ́ is on yìí this mountain this evening láti ṣe nínú ayé mi to àti do it in rẹ̀. our lives Tí a also. bá ní ìgbàgbọ́ nínú ọba If you àwọn have ọba. faith in the King of Kings, Praise the Lord. ẹ̀yin Olúwa, Praise the living ẹ̀yin Jesus. Jésù Ìkẹta alààyè. níbẹ̀ ni ó ní híhó ìwọ ayọ̀ àti ìṣẹ́gun máa ń fa ọwọ́ àánú Ọlọ́run sọ̀kalẹ̀. Àrẹ́lẹ̀ nínú ìwé Ẹ́sítọ́dù orí 20 ẹsẹ̀ 6. Singing praise and the sound of joy and victory bring down the merciful hand of God. Exodus chapter 20 verse Ẹ́sítọ́dù orí 6. 20 ẹsẹ̀ 6. èmi á sì máa fi àánú hàn ẹgbẹgbẹ̀rún àwọn tí ó fẹ́ mi tí wọ́n sì ń pa òfin mi mọ́. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Ẹ̀yin Ọlọ́run Olúwa. fẹ́ fi àánú hàn fún ẹgbẹgbẹ̀rún àwọn tó fẹ́ Olúwa. God wants to show mercy unto the thousands of them that love Ṣó wà Him. lára àwọn tó fẹ́ Olúwa Are ní you ìrọ̀lẹ́ among the people that love God this yìí? Ṣó wà lára evening? àwọn tó ní ìrònú jinlẹ̀ láti Are dúpẹ́ you lọ́wọ́ rẹ̀? among those people that can Ọlọ́run think fẹ́ deeply fi and àánú praise hàn God? fún ẹgbẹgbẹ̀rún God wants to show mercy unto thousands. àti ìtú ẹgbẹgbẹ̀rún We níwájú have not ìrọ̀lẹ́ even ìwájú up to Ọlọ́run. thousands before Ṣùgbọ́n God Ọlọ́run this fẹ́ evening. fi àánú hàn But God wants to show mercy ẹgbẹgbẹ̀rún àwọn unto tó fẹ́ thousands Olúwa. of Him that love Àwọn tó Him. ní ìrònú jinlẹ̀ Those lórí that ohun can tó think ṣe. deeply upon what He Àwọn has tó pa done. òfin àti ìlànà Those rẹ̀ that mọ́. kept His commandments Praise the and His Lord. instructions. Ọlọ́run Ẹ̀yin yóò fi àánú Olúwa. hàn nínú ayé God ìyá will àti show rẹ̀ ní mercy in ìrọ̀lẹ́ your yìí life orúkọ this Jésù. evening. In Jesus' name. Ẹlẹ́kẹrin níbẹ̀. The fourth one. Ó ní ó máa ń pa ẹnu ẹ̀gàn rẹ̀ láyé onípòjìpò tó fi tọkàntọkàn yìn ọba àwọn ọba. He shut the mouth of mockers in the life of people that bless Him deeply. Ó máa ń pa ẹnu ẹ̀gàn mọ́ He shut the mouth of mockers láyé onípòjìpò in anybody tó fi tọkàntọkàn yìn ọba àwọn ọba. that thank God Eléyìí wà nínú wholeheartedly. ìwé Sámúẹ́lì kejì In the book of 2 orí Samuel, kẹfà chapter ẹsẹ̀ 6, 14 to 23. Ṣùgbọ́n verse àlè 14 to kàpapọ̀. 23. Sámúẹ́lì kejì orí kẹfà. 2 Samuel chapter 6. Sámúẹ́lì kejì orí kẹfà ẹ bá mi ka Second- ẹsẹ̀ kínní torí àkókò wa ẹsẹ̀ kínní àti ẹsẹ̀ 14
14, 16. Àbí mo lè sáré kà ń bí torí àkókò wa. Yes ma. Ó ní Dáfídì sì fi gbogbo agbára rẹ̀ jó níwájú Olúwa. Dáfídì sì wọ ẹ̀wù éfódì ọ̀gbọ̀. Ẹlẹ́ẹ̀kejì. Ó ní bí àpótí ẹ̀rí sì ti ń wọ ìlú Dáfídì wá. Míkáílì ọmọbìnrin Sọ́ọ̀lù sì wò láti ojú fèrèsé. Ó sì wí fún Dáfídì, ó sì rí Dáfídì ń fò sókè tó sì ń jó níwájú Olúwa. Ó sì kẹ́gàn rẹ̀ ní ọkàn rẹ̀. Mo lọ sí 23. Dáfídì sì yí padà láti súre fún àwọn ará ilé rẹ̀. Míkáílì ọmọbìnrin Sọ́ọ̀lù sì jáde wá pàdé Dáfídì. Ó sì wí pé bí ó ti ṣe ohun tí ó ti ṣe ohun ògo tó lónìí fún ọba Ísírẹ́lì. Ọba Ísírẹ́lì tí ó bọ́ ara rẹ̀ sílẹ̀ lónìí lójú àwọn ìránṣẹ́bìnrin àwọn ìránṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn ènìyàn lásán tó bọ́ ara rẹ̀ sílẹ̀. Dáfídì sì fún Míkáílì pé níwájú Olúwa ni èmi ó máa yìn. Níwájú Olúwa ni ẹni tí ó yàn mí fẹ́ ju bàbá rẹ lọ àti ju gbogbo ìdílé rẹ lọ láti fi èmi ṣe olórí àwọn ènìyàn Olúwa àní lórí Ísírẹ́lì. Èmi ó ṣeré níwájú Olúwa. Èmi ó sì tún rí ara mi sílẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Èmi ó sì ṣe aláìníyẹn lójú ara mi àti lójú àwọn ìránṣẹ́bìnrin wọ̀nyí tí ìwọ wí. Lọ́dọ̀ wọn ni náà li èmi ó sì lí ògo. Míkáílì ọmọbìnrin Sọ́ọ̀lù kò sì bímọ àti títí tó fi di ọjọ́ ikú rẹ̀. Praise the Lord. Ẹ̀yin Olúwa. Praise the living Jesus. Ẹ̀yin Jésù Mo sọ fún alààyè. wa wípé nípa ìyìn lógo. I told you through praising, Ọlọ́run á máa pa ẹnu ẹ̀gàn rẹ nínú God ayé can rẹ. shut the mouth of your mockers. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ nínú ayé Míkáílì. See what happened in the life of Ó rí Micah. Dáfídì gẹ́gẹ́ bí ọkọ rẹ̀. He see David as his Ó mọ̀ pé husband. Dáfídì ó mọ ohun tó ń gé, ó mọ ohun tó ń gbà ní ọwọ́ He ọba doesn't àwọn know ọba. that David know what he's Ó taking kó from ara rẹ̀ God. sílẹ̀. He removed Ó his yin clothes. ọba àwọn ọba. He praised the King Ó of gbé Kings. orúkọ rẹ̀ ga. He Ẹni exalted tó his ṣẹ́gun name. fún. The Lord that won Ẹni battle tó for pè him. níjà ní The gbogbo Lord ọ̀nà. that won battle for him at all Míkáílì times. arábìnrin rẹ̀. His wife, Michal. A gbọ́ wípé ó kẹ́gàn rẹ̀ nínú He ọkàn rẹ̀. mocked him, he despised him in her heart. Ìwọ bọ́ ara rẹ̀ sílẹ̀ níwájú àwọn obìnrin lásán. You remove your cloth before your Ohun tó servants. sọ yìí ó mú yẹ̀gàn yàtọ̀ For títí ọjọ́ ayé just rẹ̀. what she said, make him barren for all his life. Ará mi olùfẹ́ ní ìrọ̀lẹ́ My yìí. beloved, this Tí evening, ẹnikẹ́ni bá yin ọba àwọn ọba. if anyone is Mo praising pè ọ́ God, nínú àánú I Ọlọ́run. beg you in the name Má of ṣe God, kẹ́gàn ẹnikẹ́ni. don't mock that Kí ló ń ṣe person. màmá? Kí ló ń ṣe màmá tó ń jó? Kí ló ń What ṣe is màmá? wrong Kí ló with dùn nínú her? rẹ̀? What is wrong with mama dancing like this? Tó o bá sọ eléyìí nínú ọkàn If rẹ̀, you say this in your ó heart, lè dènà iṣẹ́ àmì àti iṣẹ́ it ìyanu can tọ́lọ́run block fẹ́ the ṣe nínú wonders ayé of rẹ̀. God in your life. Praise the Lord. Ẹ̀yin Olúwa. Number 5, kọ́mọ́kọ́mọ́. Ó ní híhó ìwà ayọ̀ sí ọba àwọn ọba. Ó wá ayọ̀ sí ọba àwọn ọba máa mú kí ìṣẹ́gun ojúkorojú kí ó ṣẹlẹ̀. Arẹ́lẹ̀ inú ègbè Joshua orí kẹfà láti ẹsẹ̀ kìíní dé ẹsẹ̀ 27. Ṣùgbọ́n ẹ bá mi ka ẹsẹ̀ karùn-ún nìkan Sound ṣoṣo. of joy and make Híhó ìwà ayọ̀ sí ọba àwọn ọba the sound of joy to the King of Kings. máa mú kí ìṣẹ́gun ojúkorojú kí ó ṣẹlẹ̀. Bring physical victory. Abamire nínú ìwé Joshua orí kẹfà In the book láti of ẹsẹ̀ kìíní Joshua dé ẹsẹ̀ chapter 6, 27. from 1 to Ṣùgbọ́n ẹsẹ̀ 27. karùn-ún nìkan ni ká ó But I kà want you bẹ̀. to read only verse Torí 5 àkókò wa ẹsẹ̀ karùn-ún nìkan la because ó of kà our níbẹ̀. time, because Yóò sì verse ṣe 5. Yes, nígbà tí wọ́n bá ń fọn ìpè yes. júbélì kíkan Yes. nígbà tí ẹ̀yin bá sì gbọ́ ìró ìpè náà gbogbo àwọn ènìyàn yóò sì hó kù odi ìlú náà yóò sì wó lulẹ̀ Yes. bẹ̀rẹ̀ àwọn ènìyàn yóò sì gòkè lọ tààrà olúkúlùkù níwájú rẹ̀. Yes, praise the Lord. Ẹ̀yin Gbogbo ala Olúwa. mọ ètò yẹn dáradára. All of us know this story very Ìtàn well. ibi tí Ọlọ́run ti gba ilẹ̀ Kénáánì fún àwọn ọmọ Ísírẹ́lì. The story of when God A gbọ́ acquired the wípé land wọ́n of Canaan for the yí Israelites. odi yẹn po ní ẹ̀ẹ̀méje. They turned around Lẹ́yìn tí wọ́n bá yí po the wall lẹ́ẹ̀méje, of Jericho 7 kí wọ́n times. wá hó yè sí ọba And on àwọn the ọba. 7th time, they should make a Ọlọ́run tó sì noise gbèjà unto tó the ń pè ní Lord. níjà. And God that used to Ó avenge mú kí odi someone, náà kó wó lulẹ̀ nínú ayé wọn. all the wall Aláàbò collapsed. fẹ́ kí a mọ títóbi agbára tí I ń bẹ nínú want ìyìn. us to know the power in the praise. Agbára ńlá ń bẹ nínú ìyìn. There is a great power in Tábà lè praise. ní ọkàn láti dúpẹ́ If you lọ́wọ́ have the ọba heart to àwọn ọba. thank the King of Kings, Ní gbogbo oṣù, ní gbogbo in ọ̀sẹ̀, every month, every mo week, fẹ́ kó ní kinní kan nínú ọkàn I rẹ. want you to have something in your Pé mind ní ọjọ́ kan ṣoṣo, that just one day láàárín ọ̀sẹ̀, in a mo week, fẹ́ máa dúpẹ́ lọ́wọ́ I want to be Ọlọ́run. praising Wá God. wo ohun tí Ọlọ́run máa ṣe And nínú now see ayé what God rẹ. will be doing in your Ó
life. See what the King of Kings will do in your life. Praise the Lord. Ẹ̀yin Olúwa. Praise the living Ẹ̀yin Jesus. Ọlọ́run alààyè. Let us rise upon our feet. We want to praise the King of Kings. We want to exalt the King of Kings. We want to exalt the big God in our lives. We want to thank Him. But before we go and praise the King of Kings, before we go and praise Him, if you see anyone among us that do not know who we want to praise, that have not confessed Jesus as your Lord and Savior, or we see anyone among us this evening, maybe they've given us the handbill and you say, well, it's every yearly program. I just have to come because it's yearly program. But you have not received Jesus as your Lord and Savior. This is the time for you. Praise the Lord. Help me to look at the book of John chapter 9. John chapter 9. Verse 31a. John chapter 9. Verse 31a. Yes. Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀. Praise the Lord. Ẹ̀yin Olúwa. Kí ló sọ níbẹ̀ yẹn? What did they say there? Wọ́n ní àwa mọ̀ pé Ọlọ́run kì í gbọ́ kí ni o? God doesn't listen to the voice of the sinners. For God to listen to your sound this evening. For God to hear our voice above. Because you are in the midst of the children of God. I want all of you to close your eyes. Please close your eyes. You want to confess Jesus as your Lord and Savior. So that you can hear your voice tonight. To thank you worthy and the children of God are praising. To do wonders in your life. Oh yeah, put your hand on your chest. Put your hand on your chest. And you will be saying before the Lord this evening, Jesus, my Lord. I accept you as my Jesus and ambassador. I hear the voice of God. I confess you as my Lord and my Savior. Save me this evening. Write my name in the book of life. In Jesus' name I pray. Praise the Lord. I congratulate you this evening because you are among the children of God that will sing praises to the King of Kings. We want to sing unto the Lord. I beseech you in the mercy of God. I have told you this evening, if anyone is dancing or is turning on the ground and doing any style before God, don't mock the person so that your prayer will not be bringing that. Ẹ̀yin ni mo fẹ́ rí o, fẹ́ rí o, fẹ́ rí o. Ẹ̀yin ni mo fẹ́ rí o, Ọlọ́run mi. Láti January 1 o, mo wá yíyan o bàbá. January 1 o, mo wá yíyan o bàbá. Ọ̀pọ̀ làwọn tí a jọ bẹ̀rẹ̀, àwa wọn a ò rí wọn mọ́. Ọ̀pọ̀ làwọn tí a jọ bẹ̀rẹ̀, wọ́n ti fi lẹ̀ ṣàṣọ́bọ̀ra. Láti January 1 o. Àwa yíyan o bàbá láti January 1 o. Àwa yíyan o bàbá láti January 1 o. Àwa yíyan o bàbá ọ̀pọ̀ làwọn tí a jọ bẹ̀rẹ̀. Àwa wọn a ò rí wọn mọ́. Ọ̀pọ̀ làwọn tí a jọ bẹ̀rẹ̀. Wọ́n ti filẹ̀ ṣaṣọ́bọ̀ra láti January 1 o. Àwa yíyan o bàbá dúpẹ́ lọ́wọ́ bàbá. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá. He's always on my side, a very big God, oh, by my side, by my side. I have a very big God, oh. He's always on my side, a very big God, oh, by my side, by my side. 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 I have a very big God, oh. He's always by my
káyé sọ bẹ́ẹ̀ sí mi mọ́. Má jẹ́ káyé sọ bẹ́ẹ̀ sí mi mọ́. Ẹ̀wẹ̀ ni tó gbàdúrà. Ìbàtà rẹ̀ tún jẹ́ lẹ́sẹ̀. Ẹ̀wẹ̀ ni tó gbàdúrà. Aṣọ rẹ̀ tún yà lọ́rùn. Má jẹ́ káyé sọ bẹ́ẹ̀ sí mi mọ́. Alpha, Omega, Alpha, Omega, you are worthy of my praises today. You are worthy of my praises today. Alpha, Omega, Alpha, Omega, you are worthy of my praises today. You are worthy of my praises today. What shall I render? What shall I render? What shall I render to you, Lord? I will praise you, God. I shout hallelujah. What shall I render to you? Oh, What shall I render? what shall I render? What shall I render to you, O Lord? I will praise you, O Lord, and shout hallelujah. What shall I render to you, O Lord? to you. Be all the glory. Be all the glory and adoration forevermore. To you. Be all the glory. To you, my Lord. Be all the honor. Be all the glory and adoration forevermore. Ó tó ṣe màyà mí lẹ́nu o bàbá. Ó tó ṣe màyà mí lẹ́nu o bàbá. Ó tó ní jẹ́ mi nù, ó ṣàkú mi dàrí o. Ó tó ṣe màyà mí lẹ́nu o bàbá. Ìwọ ń kọ́. Ó tó ṣe màyà mí lẹ́nu o bàbá. Ó tó ṣe màyà mí lẹ́nu o bàbá. Ẹnu mi jẹ́ mi nù, ẹ ṣàkú mi dàrí o. Ó tó ṣe màyà mí lẹ́nu o bàbá. Ìwọ ń kọ́. Ó tẹ́ ṣe màyà mí lẹ́nu o bàbá. Ó tẹ́ ṣe màyà mí lẹ́nu o bàbá. Ẹnu mi jẹ́ mi nù, ẹsẹ̀ fún mi ẹ̀rí o. Ó tẹ́ ṣe màyà mí lẹ́nu o bàbá. Mélòó ni oró yìí? Inú oore tí ló bá ṣe. Mélòó ni mo rò? Inú oore tí ló bá ṣe. Oore rẹ̀ máa kọ́, ó ti yọrí òkú lọ. Mélòó ni mo rò? Àbí kì í sábà dúpẹ́. Oore rẹ̀ máa kọ́, ó ti yọrí òkú lọ. Mélòó ni mo rò? Àbí kì í sábà Ó dúpẹ́. dúró yìí. Mo bẹ̀rẹ̀ gbéga, mo dúró yìí. Mo bẹ̀rẹ̀ gbéga, mo wá yípo ìyàn lógo Ọlọ́run òtítọ́. Mo wá yípo ìyàn lógo Ọlọ́run ọ̀rẹ́. Mo dúró yìí, mo bẹ̀rẹ̀ gbéga, mo dúró yìí. Mo bẹ̀rẹ̀ gbéga, mo wá yípo ìyàn lógo Ọlọ́run òtítọ́. Mo wá yípo ìyàn lógo Ọlọ́run ìyè. Ẹ bá mi yìn Jésù lógo. Jésù lógo. Jésù lógo. Ẹ bá mi yìn Jésù lógo. Kábíyèsí rẹ̀ Olúwa. Ọba tó fi Ìmọ̀lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. ló fi mọ́lẹ̀ ṣe. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Lórí ayé wa. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀. Mọ́lẹ̀ ṣaṣọ bora. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi mọ́lẹ̀ ṣe? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ọpẹ́ mi wá tó. Inú ọpẹ́ náà wé. Ìmọ̀ ègbé. Máa ń tàtà. Fẹ́ràn Jésù. Ọpẹ́ mi wá tó. Ọpẹ́ mi wá tó. Ọpẹ́ mi wá tó. Inú ọpẹ́ náà wé. Ìmọ̀ ègbé.
Viva Indigo. Because we were white Indigo. White Indigo. White Indigo. So white Indigo. Viva Indigo. Because we were white Indigo. Waka Ugo. Waka Ugo. Baba Waka Ugo. Mama Waka Ugo. Ẹ̀mí mímọ́ Waka Ugo. Waka Ugo. Waka Ugo. Baba Waka Ugo. Mama Waka Ugo. Ẹ̀mí mímọ́ Waka Ugo. Ayé ìgbé ṣúgà
Amen. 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 Àwọn àporúkọ Jésù ní ẹ̀kọ́ tó. We are going to shout the name of Jesus once. Ọlọ́run ẹ̀mí mọ́ ní ẹ̀kọ́ lé lórí. Lord of Holy Ghost Olúwa mo once. ti yìn ọ́ ní ìrọ̀lẹ́ Lord, yìí. I worship you this Jẹ́ evening. kí ìyìn rẹ kó ṣàwárí ayé mi. Let your praise find my Níbikíbi tí life. mo lè wà ní ìrọ̀lẹ́ yìí. Anywhere I may be this Olúwa jẹ́ evening. kí ìyìn rẹ kó Let ṣàwárí your ayé mi. praise find my Mo life. lè tún ayé mi ṣe. I'll repair my Mo lè tún life. ọ̀kọ́mọ́ra ayé mi ṣe. Restore my Mo lè fi life. ìtọ́ ayé mi kọ́. To rewrite my story. Pray in the name of Jesus. Orúkọ Jésù. Ọlọ́run ayérayé mo ti yìn ọ́ ní ìrọ̀lẹ́ yìí. Lord, I praise you this Jẹ́ kí ìyìn rẹ evening. kó ṣàwárí mi. Let your praise find my Agbára tí ń bẹ ní life. ìyìn rẹ lọ The tó power in ṣàwárí the mi. praise, let it find my Olúwa tó life. ṣàwárí mi. Let it find my Alágbára tó life. ṣàwárí mi. Let it Olúwa locate tó me. ṣàwárí mi. Let it locate Olúwa tó me. ṣàwárí Let mi. it locate Olúwa tó me. ṣàwárí Let mi. it locate Olúwa me. tó ṣàwárí Let it mi. locate me. Olúwa tó ṣàwárí Let it mi. locate Olúwa me. tó ṣàwárí Let it mi. locate Olúwa me. tó ṣàwárí Let mi. it locate me. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Agbára tí ń bẹ nínú ìyìn. The power in praise. Mo rán oníṣẹ́ lọ sínú I ìpìlẹ̀ ayé mi. send you to the foundation of my life. Agbára tí ń bẹ nínú ìyìn. The power in Mo praise. rán lọ síṣẹ́ ní ìpìlẹ̀ I ayé mi. send you to the foundation of my Gbogbo life. ṣùgbọ́n tàbí tí ń bẹ nínú Every ìpìlẹ̀ ayé mi. part in the Tí mo foundation gbé of tó my ìwọ life. Ọlọ́run ní àṣálẹ́ I yìí. bring it to you, Lord, Olúwa bá this mi evening. tán. Ẹja sọ ní Lord, àdúrà. we pray this evening. Let us pray in Jesus' name. Agbára tí ń bẹ nínú ìyìn. The power Ó in yá mo rán praise. sínú ìpìlẹ̀ ayé mi. I send you to the foundation Gbogbo of my ṣùgbọ́n life. tí ń bẹ nínú ayé mi. Every part in my Olúwa bá mi life. tán lónìí. Father, Bá mi tán lónìí. Take Olúwa bá mi tán. take care of it tonight. Olúwa bá mi tán lónìí Take Olúwa. care of it tonight. Alágbára bá mi tán lónìí Father, Olúwa. take care of Bá it mi tán tonight. lónìí Olúwa. Take care of it tonight. Jésù Olúwa In wá. Jesus' mighty name you have Ìwọ prayed. ìdí ayé mi ojú pípẹ́ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Or every long time bondage in my life. Ìwọ ìdí ayé mi ojú pípẹ́ gbọ́ ọ̀rọ̀ Olúwa. The long time bondage in my life. Nítorí Hear the pé word mo of the ti living yìn ọba God. àwọn ọba lónìí. Because I pray the King of Kings Ìwọ ìdí tonight. pípẹ́ ayé nínú ayé mi. You long time Ó yá bondage. parẹ́ lórúkọ Jésù. Disappear in Ó yá Jesus' sọ ní name. àdúrà. Prayer in Jesus' name. Orúkọ Father, in Jésù. Jesus' name. Ọlọ́run bàbá mi. Lord, Ìwọ my ìdí pípẹ́ nínú Father, ayé mi. Ó yá all gbọ́ you ọ̀rọ̀ Olúwa. long time Olúwa bondage ní in pé my mo ti life. yàn ní Hear the àṣálẹ́ word of the yìí. living Ó yá máa God. parẹ́. Because I Ó pray yá máa God tonight. parẹ́. Ó yá máa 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 parẹ́. Jésù Olúwa wá. In Jesus' name you have prayed. Lákòótọ́ ẹja sọ fún ọba àwọn ọba. Finally, let's tell the King of Kings. Ọlọ́run bàbá mi. Oh God, my Agbára tí Father. ń ṣẹ́gun nínú ìrìn àjò nínú ọdún yìí. The power that deliver in the journey of this life Agbára is tí ń here. ṣẹ́gun nínú ìrìn àjò. The power that Agbára tí ń deliver. ṣẹ́gun lójú oorun. The power that Agbára tí ń deliver ṣẹ́gun when nínú I'm ilé. sleeping. The power Agbára that tí ń deliver ṣẹ́gun in my house. lórí ọ̀nà. The power that deliver Fún on my ìwọ̀nba tó path. kọ́ ni kó parí. For the remaining year part of Àti this 2025 year. tí mò ń wò And this níwájú is what I'm mi. looking at Olúwa before dá lé mi me. lórí. Father, bestow upon my Olúwa dá life. lé mi lórí. Bestow upon my Ẹja life. sọ ní Let àdúrà. us pray in Jesus' name. Já sọ fún ọba àwọn ọba. Let us tell the Agbára King tí ń of ṣẹ́gun Kings. nínú ìrìn The àjò. power that Agbára tí ń ṣẹ́gun nínú ilé. the power Olúwa that dá lé mi overcome lórí. in my journey. Alágbára dá lé mi The lórí. power that Olúwa dá overcome lé in mi my lórí. house. Father, Jésù. pour upon my head. And do Olúwa me with wá. it. In Jesus' mighty name you have prayed. Ọmọkọ́mọ ẹja mú ẹ̀bẹ̀ àdúrà wa jáde sókè. Quickly let us bring up our Dánú ẹ̀bẹ̀ prayer àdúrà request. sókè. Our prayer request. Ó yá mi ní àkókò mọ́. I don't have much time. Be fast Ẹ̀bẹ̀ àdúrà wa about jáde it. sókè. Our prayer request up. Ọlọ́run gbogbo àgbáyé ẹ̀bẹ̀ àdúrà wa ní níwájú ìrìwọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bí Èsíkà àti iná tirẹ̀ síwájú ìwọ Ọlọ́run tó Father, ké this pè is ọ́. our prayer request before you, O Gẹ́gẹ́ bí Ànà Lord. àti pé tirẹ̀ síwájú ìwọ As Ọlọ́run tó ké pè Hezekiah ọ́. and Anna Ó have sì done dá before wọn you, lóhùn pẹ̀lú agbára and you ńlá rẹ. answer them by your Tí great àwa ìjọ power. Ọlọ́run alàyè ní This níwájú is ìwọ Ọlọ́run. all Olúwa dá wọn lóhùn before pẹ̀lú you. iná. Father, answer us by Lórúkọ Jésù fire. Olúwa dá wọn lóhùn pẹ̀lú iná. Answer us by fire in Olúwa gbé Jesus' ẹ̀bẹ̀ àwọn name. àdúrà wọ̀nyí ká Olúwa. Father, read all these prayer Alágbára gbé ẹ̀bẹ̀ requests. àdúrà yìí ká Olúwa. Answer this Èsì prayer tí ó tó request. sẹ́ni kọ̀ọ̀kan Olúwa fi lé wa Oh, lọ́wọ́. Father, reply us Jésù by your mercy. Olúwa wá. In Jesus' mighty name you have prayed.